thank you for the messages you've been passing across to your people. Thank you, Lord, for the blessings attached. Thank you for your mercy for us in this country, in this town. Thank you for your ministry you've been using. Thank you for our families. Thank you for preserving us. Never made us partakers of this pandemic. Lord, we worship you, we glorify you. Accept our thanks in Jesus' name. We are here again. We want you to speak to us and bless us more than before. Do so, O Lord, in Jesus' name. Amen. And you, God, will eventually bring us out of this confinement we are technically in Jesus' name. Amen. In Jesus' name we pray. Amen. Thank you for listening to us on air. Gospel Church of the Living God, Bible study again. And the minister of God that God be using to bless you remains Pastor P.B. Oweye. But before he comes to the podium to minister, we want to listen to choir rendition. God bless you as you listen. Baba, thank you. Afọlá àti ògo àti ìyìn forúkọ ọmọ yín fún ìrànlọ́wọ́ tá a rí gbà. We give honor and glory and Ó praise to tiẹ̀ ń your gbà wá name for láàyè the láti grace, bọ́ àwọn ọmọ rẹ. for accommodating us to feed your children. Tí a bá gba ọ̀tá láàyè, kéjọ kú jẹ́ ká má kéde ìrere ló wà lọ́kàn ọ̀tá. Taking to the determination of the devil, the church should die without any Ṣùgbọ́n àbámọ̀ tẹ representation. bá àwọn ogun ọ̀run àpáàdì. But the host of hell Torí wọ́n ti kan are in Olúwa regret ògo mọ́ àgbélébùú. because the Lord of glory has been Ká ní crucified. pé àkàn Jésù mọ́ àgbélébùú. If Jesus hadn't been Kó crucified kú kó jíǹde. and he risen, Ọ̀tá ẹ̀ bá mú ìdáwọ́lé rẹ̀ ṣẹ lórí ọmọ the ènìyàn. enemy would have accomplished his enterprise Wọ́n of náà a kò lè man. rí nǹkan kan mú lórí ìjọ rẹ. But the devil cannot accomplish O ti anything kọ́ in your ìjọ church. ẹnu ọ̀nà ipò òkú kan ò lè You have borí rẹ̀. built your church and the gate of hell cannot Gbogbo àwọn tó ń prevail. gbọ́ wa lónìí bùkún wa lọ́pọ̀lọpọ̀. Bless all that will be listening to us today Pèsè wa abundantly sílẹ̀ fún bíbọ̀ rẹ and lẹ́ẹ̀kejì. prepare us for your second Ní coming. orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus Christ's name I pray. Láti orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ni a dé. The lecture on Olivet Discourse continues. Lónìí- Matthew chapter 25. Òwe òwe tálẹ́ǹtì ni a máa wò. We look at the parable of talents. Eléyìí tó wà láti Mátíù orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá dé ẹsẹ̀ ọgbọ̀n. In Matthew chapter 25 verse 11 A máa ka verse díẹ̀ díẹ̀ tí a bá 14 to débẹ̀. 30. We read it gradually. Inú Mátíù nìkan ni a ti rí òwe wúndíá òwe tálẹ́ǹtì yìí. It's only in the book of Matthew that we encounter this very Eléyìí parable tó of the talents. farajọ òwe mínà Luke orí kọkàndínlógún ẹsẹ̀ ìkọkànlá dé ẹsẹ̀ 27. The one that we have been, that is the one that resembles it in the book of Luke. Eléyìí tí ọjọ́ bíi márùn àbí mẹ́fà ni a ti ṣe ẹ̀kọ́ yìí ṣáájú eléyìí tá à ń kà lónìí. That one had Luke been, yẹn. the one in book of Luke was conducted 5 days before the one we want to examine today.
ọ̀nà Jẹ́ríkò ńgbà tí Jésù ń lọ sọ́nà Jẹ́ríkò ni a ṣe ẹ̀kọ́ yẹn. It was carried out on Jesus' way to Jericho. Nǹkan kan náà ni òwe méjèèjì gbé jáde. The two parables bring out the same theme. Gbogbo ohun tí wọ́n fi ń yé wa ni pé ìgbà tí Jésù bá padà dé ó ń padà bọ̀ lórí ilẹ̀ ayé láti wá ṣe ìjọba. It always emphasizes the fact that Jesus is coming back to this world to rule. Àkókò yẹn ló dẹ̀ máa bu ọlá fún àwọn kan ó dẹ̀ máa fìyà jẹ àwọn kan. That time he will honor some and blame or punish some. Òwe méjèèjì tí Luke àti Matthew ò yàtọ̀ síra. The two parables are not so much different. Ọ̀pọ̀lọpọ̀ ibi bẹ́ẹ̀ la ti rí tó jẹ́ pé nínú ẹ̀kọ́ Jésù tàbáwọn olùkọ́ni míì tán èèyàn máa ń tú ẹ̀kọ́ ṣe ní ọ̀nà míì kó lè yí ọmọ ìjọ. There are sometimes one can deliver a single message in different ways for understanding of the listeners. So òye ń yé wa pé ẹ̀kọ́ tí Jésù ṣe ní Luke àti Matthew ó kàn gbé kalẹ̀ lọ́nà míì torí ó ṣe pàtàkì. Ìgbà tí Jésù máa lò lórí ilẹ̀ ayé ń súnmọ́ tòsí nígbà yẹn tó ń láti gbìyànjú àti tẹnumọ́ ohun gbogbo kó lè yí àwọn ọmọlẹ́yìn. The lecture both in the Luke and Matthew are the same but presented in different ways for adequate understanding of the people. Arákùnrin kan ló ti ẹ̀ sọ Brother John ṣe ó ló jẹ́ ìwà oníwàásù tó bá rìn káàkiri tó bá ṣe ló ń tibìkan dé kejì láti máa tú ẹ̀kọ́ ṣe ẹ̀kọ́ tó ṣe níbìkan ó lè ṣe níbòmíì kó tún lo ọ̀nà mẹ́rin láti gbẹ́kọ̀ọ́ náà kalẹ̀. According to Brother John, he said that itinerant ministers could repeat the message in diverse ways at different places. So kò sí nǹkan tó wà nù òwe méjèèjì tó takora wọn rárá. Gbólóhùn kan ṣoṣo náà ni Jésù fẹ́ mú jáde nínú méjèèjì. There is no contradiction in both teachings. Jesus intends bringing out a single theme. Jẹ́ ká wo Matthew orí ìkẹẹ̀dọ́gbọ̀n. Matthew 25, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. A ò ní ka gbogbo ẹ̀ kàn ká ẹsẹ̀ ìkẹrìnlá ẹ̀ka dé ẹsẹ̀ torí fún ẹ̀kọ́ òní ẹ̀ka dé ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó ń lọ sí àjò ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ó sì kó ẹrù rẹ̀ fún wọn. For it is like a man who was about to take a long journey, and he called his servants together and entrusted them with his property. Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó fi 2 fún ẹnì kejì àti 1 fún ẹnì kẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. To one he gave 5 talents, probably about $5,000. To another 2, to another 1, to each in proportion to his own personal ability. Then he departed and left the country. Ẹ̀ka ibi tá a máa ti dúró nínú ẹ̀kọ́ nínú ṣùgbọ́n ẹ̀ka díẹ̀ sí kó lè yé wa. Ẹ̀kan ká. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ. Yes. Ó fi tirẹ̀ ṣòwò. Ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. He who had received the 5 talents went at once and traded with them, and he gained 5 talents more. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lèyí tí ó gba 2 òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. And likewise he who had received the 2 talents, he also gained 2 talents more. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ ó wá ilẹ̀ ó sì rí owó olúwa rẹ̀. But he who had received the 1 talent went and dug a hole in the ground and hid his master's money. Thank you. Ẹ jẹ́ ká dúró níbẹ̀ yẹn torí à ní ṣẹ̀kọ́ débẹ̀ lónìí. A kàn máa wo ẹsẹ̀ méjì péré. Nínú òwe yìí. In this parable, olórí ilé tàbí ọkùnrin náà
tó ń lọ sí ìrìn àjò tó ṣòun ló ní ilé rẹ̀ tó ṣòun ló ní gbogbo nǹkan tó wà níbẹ̀ Jésù olùgbàlà ni. The head or the proprietor of his household going for a journey is Jesus Christ. tí a bá fi àwọn ẹsẹ̀ bíbélì kan wé a jẹ́ ká yé wa pé òun ló ní ohun gbogbo. Timothy òkẹ́ni orí ìkẹfà ẹsẹ̀ 16 to 17. In 1 Timothy chapter 6, verse 16 to 17. jẹ́ ká ka ẹ̀wọ̀n so a lè máa yé wa pé Jésù olùgbàlà ni. ẹnìkan ṣoṣo tí ó ní àìkú òun nìkan ṣoṣo ló láìkú lọ́wọ́. tí ń gbé inú ìmọ́lẹ̀ tí a kò lè sún mọ́. bẹ́ẹ̀ ni. ẹni tí ènìyàn kan kò lè rí bẹ́ẹ̀ rí ni. tí kò sì lè rí ẹni tí ọlá àti agbára títí láé ìṣe tirẹ̀. àmín. 16, 17. Take it in ìlọ̀ English. fún àwọn tí ó lọ́ra lé ayé ìsinsìnyí kí wọ́n má ṣe gbéraga. Ó ti tó wa ó ti ń kọjá lọ 16. Yes. Èdè kan wà níbẹ̀ yẹn tí mo fẹ́ lò. Èdè kan wà ní 17 yẹn gangan ló jẹ́ kí n ní ká lọ bẹ̀. Ká débẹ̀. Èdè yẹn gangan ni mo ní. Who alone has immortality Yes. in the sense of exemption from every kind of death Yes. and lives in unapproachable light, Yes. whom no man has ever seen or can see. Unto him be honor and everlasting power and dominion. SS Amen. 17. Yes. As for the rich in this world, Yes. charge them not to be proud and arrogant and contemptuous of others, nor to set their hopes on uncertain riches, but on God, who richly and ceaselessly provides us with everything for our Thank you. Èdè tí mo enjoyment. fẹ́ lò ń bẹ̀ gangan ló kẹ́yìn yẹn. Ẹni tó ń fúnni lóhun gbogbo láti. He that gives all things to you. So níbí báyìí He owns ẹni all pé things. òun ló fún àwọn olórí ilé ni òun ló fún wọn ní nǹkan tán máa fi ṣiṣẹ́ kó òun tó dé. He gave Ọwọ́ ẹ̀ ló ń his gbogbo servants commitment and all the talents, whatever they will use, he Èdè tí mo handed fẹ́ lò over to pẹ̀lú them. He's ẹni the tó ń one. fúnni lóhun gbogbo láti lò. He is the giver of all things to use. Kólósè orí ìkíní In Colossians chapter 1, ẹsẹ̀ káẹ̀dógún. verse 15. ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí àkọ́bí gbogbo ẹ̀dá nítorí Ẹ nínú máa rẹ̀ ka ni a ti lóyìnbó dá ohun àti gbogbo yes. ohun tí ń bẹ lé ọ̀run àti ohun tí ń bẹ lé ayé èyí tí a rí àti èyí tí a kò rí wọn ìbá ṣe ìtẹ́ tàbí oyè tàbí ìjọba tàbí ọlá nípasẹ̀ rẹ̀ la ti dá ohun gbogbo àti fún un. Now, he is the exact likeness of the unseen God, the visible representation of the invisible. He is the firstborn of all creation, for it was in him that all things were created in heaven and on earth. Ẹ̀kọ́ sí èdè yẹn o nínú rẹ̀ la dáhùn gbogbo eléyìí tá a rí àti eléyìí tá a kò rí. Things seen and things unseen, A dáhùn gbogbo fún un. whether thrones, dominions, rulers or authorities, all things were created and exist through him. By his Gbogbo saving wà gbogbo dá wà pẹ̀lú rẹ̀ ló jẹ́ kán wà tó bá ti yọwọ́ kò sóhun tó máa wà. Everything consists in him. Sóhun ló lóhun gbogbo ní Made by ìkáwọ́. him, for him. He holds everything in his hand. òun sì wà ṣáájú ohun gbogbo Bẹ́ẹ̀ni àti nínú rẹ̀ lé ohun gbogbo dúró ṣọ̀kan. ẹ máa kíyèsí èdè yẹn And- o gbogbo all things. And Yes. he himself existed before all things, and in him all things consist, are held together. òun sì jẹ́ orí fún ara èyí ni ní ìjọ. Òun ló ní ìjọ olórí ìjọ He ni. is the owner of the church, the head of the church. Òun ló ní ipò tó ní ọlájù nínú He ìjọ has rẹ̀. preeminent position in the Sóhun ló lóhun church. gbogbo ní He ìkáwọ́. holds all things in his Sóhun nínú hand. ohun gbogbo tó ní ní ìkáwọ́. You know, among all things Òun he náà ló holds, kó lé ìwọ̀n ọmọ rẹ̀ he ìjọ handed over lọ́wọ́ nígbà tó ń lọ. he handed them over to his church, his children. Ìránṣẹ́ tí à ń wò níbí yìí. The servants we are observing Òun here ni àwọn ọmọ Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì àwọn tí ó ti rí gbàlà tó dàtúbí. are Christians who have been born again. Àwọn ni ìránṣẹ́ rẹ̀. They are his Àwọn ni ministers, servants. a bí wọn nínú ilé They were rẹ̀. born in his house. Gẹ́gẹ́ bí Eliesari ìránṣẹ́ Abraham
Just like Eleazar, nínú Genesis orí kẹẹ̀ẹ́dógún inú ilé rẹ̀ láti bí. He was born in Abraham's house. àwọn wọ̀nyí a bí wọn nínú ilé Olúwa fúnra ara rẹ̀. Born in the house of God. àwọn tá a bí nínú ilé Olúwa yìí gangan ní ìránṣẹ́ rẹ̀. These people that are born in his house are his ministers. àwọn ni ó fi nǹkan lé lọ́wọ́ nígbà tó ń lọ sí ìrìn àjò. He handed over to them what to do. bẹ́ẹ̀ni nígbà tí àárín tí bàbá Abraham ń bọ́ lọ́hún sọ̀rọ̀ pé èmi ló fún ní ọmọ ṣé ẹlẹ́sẹ̀rì tàbí nínú ilé mi ló máa ṣe àròlé mi. So àwọn wọ̀nyí á bí wọn nínú ilé Olúwa. These people are born in the house of God. ó dẹ̀ ra ẹrú ni wọ́n. ó rà wọ́n. He bought them with a price. ṣe ló rà wá ní iye kan. He bought them with a price. gẹ́gẹ́ bí Kọ́ríńtì kìíní orí kẹfà ẹsẹ̀ ogún ti sọ ó rà wá ní iye kan. chapter 6 verse 20. ẹ̀ka orí keje 23 yẹn la máa kà. First Corinthians chapter 7 verse 23. ṣe ló chapter 6 verse 20 ara yín ní iye kan. You were bought with a price. Chapter 7 verse 23. Yes. First Corinthians 7. ara yín ní iye kan. ẹ má ṣe di ẹrú ènìyàn. So àìṣerú ọmọ ènìyàn. We are not servants of Jésù man. ló rà wá ó san wá ó rà wá ni. He bought us. ẹ̀yẹ́ ti yé eyín nínú ẹ̀kọ́ ṣe ló rà wá lórí àtọ́jú àkó lórí He bought àtọ́. us and delivered us ìgbà from the tí storm. bàbá Pétérù máa sọ When Peter ó ní was kì í ṣe emphasizing. wúrà àti fàdákà ni a fẹ́ rà yẹn padà kúrò nínú ìwà asán yẹn. It was not silver or gold with which you were bought bí kò from sí your ẹ̀jẹ̀ ọmọ base. rẹ̀ iyebíye ló fẹ́ rà wá. The precious blood so of àwọn his tá a bí son. He nínú bought rẹ̀ tí a us. fi ẹ̀jẹ̀ Jésù rà. Those who were born in his house and were bought with the blood àwọn of wọ̀nyí Jesus. a gbé wọn kalẹ̀ fún ìyìn ògo orúkọ They rẹ̀. are established for the praise of his name. pé ká máa gbógo orúkọ rẹ̀ ga That láyé. the people manifesting his glory in the ẹ máa world. kíyèsí o a bí wa We were nínú ilé born rẹ̀. in his house. ìkejì ara wa pẹ̀lú ẹ̀jẹ̀ We Jésù are purchased olùgbàlà. with the blood of a Jesus. gbé wọn kalẹ̀ fún ìyìn ògo And they orúkọ were rẹ̀. established for the praise of his name. orí ìkíní ẹsẹ̀ ìkarùn-ún In Ephesians àti chapter ìkẹfà. 1 verse 5 and 6. Yes, ẹni tí ó ti yàn wá tẹ́lẹ̀ sí ìsọdọmọ bẹ́ẹ̀ni nípa Jésù Kristi fún ara rẹ̀ bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bí ìdùnnú ìfẹ́ rẹ̀ bẹ́ẹ̀ni fún ìyìn ògo rẹ̀ ọ̀fẹ́ ẹ̀rí rẹ̀ bẹ́ẹ̀ yẹn ó yàn wá èdè tí mo fẹ́ yálò bẹ́ẹ̀ mi ò túmọ̀ yòókù fún ìyìn ògo orúkọ He rẹ̀. has predestined us for the praise of his fún ìyìn ògo glory. káyé wa máa gbógo orúkọ rẹ̀ For ga our láyé. lives to keep on àwọn confessing yẹn his ló glory. máa rán níṣẹ́ They were the one that àwọn yẹn ló God fi will iṣẹ́ lé send. lọ́wọ́. God will hand over nígbà tí assignments bàbá to Pétérù them. náà ló máa sọ fún wa ní Pétérù kínní orí kejì ẹsẹ̀ In kẹsàn-án. 1 Peter chapter 2 verse Pétérù 9. kínní orí ìkejì 1 ẹsẹ̀ Peter kẹsàn-án. chapter 2 bẹ́ẹ̀ verse yín ni 9. ìrántí àyàn ìran tí a yàn olú àlùfáà olú àlùfáà orílẹ̀-èdè mímọ́ orílẹ̀-èdè mímọ́. ènìyàn ọ̀tọ̀. Take it in English. Yes. But you are a chosen race, Yes. a royal priesthood, Yes. a dedicated nation, Yes. God's own purchased, Yes. special people, Yes. that you may set forth the wonderful deeds and display the virtues and perfections of Him who called you out of darkness into His marvelous light. Kí a lè gbógo orúkọ rẹ̀ ga That we ní ayé manifest kan tó gbé wa his kalẹ̀ fún glory nìyẹn kan tó of bí wa his fún name nìyẹn. in this world. So àwọn yẹn náà ló ń rán níṣẹ́. Those people are the people Ẹ he ní sent. gbàgbé. Don't forget, Mark orí ìkẹtàlá In Mark- àbí orí ìkẹta in Mark chapter 3, ẹsẹ̀ ìkẹrìnlá sí ìkẹẹ̀ẹ́dógún verse 14 to, ó yan àwọn méjìlá kan lè máa gbé ọ̀dọ̀ rẹ̀ he chose the 12 to first of all abide with him, kó lè máa rán wọn níṣẹ́. and then to send them So forth. ohun kan náà ló rán àwọn wọ̀nyí níṣẹ́. He is the same person giving these people Àwọn assignment. tó yàn, The people àwọn he tó ní kó chose máa or bá òun chosen gbé, to abide àwọn with tó him, rà, to he àwọn bought aráalé rẹ̀, his own household. àwọn ló rán níṣẹ́ They yìí are the one he tó sent, rà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ bought iyebíye. them with his own precious blood. Nínú Lúùkù orí kọkàndínlógún ẹsẹ̀ kẹtàlá In Luke èdè tó lè ní chapter, pé ẹ lọ fẹlẹ́ ìṣòwò He títí said, tèmi yóò fi dé. go and trade with these till I come. Ẹ fi ṣòwò títí èmi yóò fi dé. Occupy till I come. Kó tó lọ níbi ló ń ṣẹ̀kọ́ nínú Jòhánù orí kẹrin. In John Ó lẹ chapter 4, gbójú he yín said, sókè. say, lift up Ẹ your wo hand. oko ó ti pọ́n fún The farm ìkórè. is matured for harvest. Ó ní mo rán yín And I'm sending you láti lọ kórè níbi tí ẹ ṣiṣẹ́ to fún. go and harvest from where So you ó rán wa are. níṣẹ́ ni àwọn ló rán níṣẹ́. We are sent. Àwọn tó yàn
Those who are àwọn tó chosen, mọ̀, those who are àwọn known, tí a bí nínú ilé those rẹ̀, who are born in àwọn his tí a house, fi ẹ̀jẹ̀ rà, those who are redeemed àwọn with tí his ayé blood, wọn ń gbógo orúkọ rẹ̀ those ga ní ayé. whose names magnify his Ẹ kíyèsí àwọn èdè mi name yẹn o, in the àwọn world. ló rán níṣẹ́, They are the one he àwọn ló ní sent. kó lọ ṣòwò títí They wọn á are fi the dé, one he sent to àwọn go ló ń and bá trade gbé tó ní kó máa bá òun ṣiṣẹ́, He àwọn ló ní ordered kó them wo to oko work pọ̀ for fún him. ìkórè pọ́ mọ rán yín láti lọ kórè níbi tẹ́ ò Send you ṣiṣẹ́ to the sí. matured Ẹnìkan harvest. ti ṣiṣẹ́ mo ní kẹ́ lọ kórè Somebody has níbẹ̀. worked, go and harvest. Tí ẹ bá wá wo nínú Matthew orí 28, If you look at Matthew ó ní 28, gbogbo agbára láyé àti lọ́run la fi all fún mi. powers in heaven and earth belong to Nítorí náà me. ẹ lọ, Go therefore, ẹ lọ sí gbogbo go ayé. therefore to Ẹ all máa the kọ́ nations, orílẹ̀-èdè gbogbo teach all ní nations, ohun gbogbo tí mo pa láṣẹ all fún those yín. things I've Ẹ máa commanded kọ́ you, orílẹ̀-èdè gbogbo. teach all So nations. àwọn èdè mi wà bíbélì ṣùgbọ́n kíní kan ni ó rán wọn jáde, One thing, ó he rán wọn sent them jáde. forth, he sent them Ẹ forth. máa lọ ṣòwò títí èmi yóò Go fi dé. and trade Ẹ to lọ their kórè camp. níbi tẹ́ ò ṣiṣẹ́ Go and títí èmi yóò harvest fi from dé. where you never planted. Ẹ ń bá mi gbé tipẹ́, You believe ẹ ti with bá mi me. gbé tipẹ́ You nísinsìnyí are ẹ abiding lọ, with me. mo rán yín, mo I'm gbọ́dọ̀ sending rán you yín forth. níṣẹ́. I must send Ará you. ilé ẹni ọmọ ẹni là ń rán You níṣẹ́. are my Ẹrú ilé children. rẹ̀ tí a rà nínú ilé ẹ̀ ló rán níṣẹ́. His own slave bought with his own blood Shout was sent hallelujah. to go and Gẹ́gẹ́ bí èdè tó lò fún bàbá wa Pétérù. Máa bá àwọn. according to what he told Peter, I say, feed my flock. Tí o fẹ́ràn mi, You love me? o ti ń bá mi gbé tipẹ́. Abiding with me? Tí o fẹ́ràn mi, You actually love tí ayé me? ẹ̀ wá fún ìyìn ògo Is orúkọ your mi. life for my glory? Ṣé òótọ́ ni mo ti rà ọ́ ní Is iye it kan? I bought you with Máa my bọ́ price? àwọn àgùntàn mi. Then feed my sheep. So ní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹrìnlá táwọn yẹn á rí níbẹ̀ yẹn dáadáa wípé number one Jésù ni ẹni yẹn, ìjọ ni òjíṣẹ́. Jesus is the master, while the church is the servant. Ẹ jẹ́ ká mú kókó bíi méjì àbí mẹ́ta lábẹ́ ẹsẹ̀ yẹn Let's nìkan. take 2 or 3 points. O ṣé ẹ rí n tá à ń pè ní pé èèyàn fọkàn tán yàn, ó fọkàn tán, Trust. ó fi gbogbo ìgbẹ́kẹ̀lé àti ọkàn ló fi tán àwọn ìránṣẹ́ rẹ̀. So ó fọkàn tán wa nígbà tó ń lọ pé a ò ní dààmú. He trusted us and gave us that very commitment. Thank you very much. That we will never Ẹni téèyàn bá betray trust him. èèyàn máa fi nǹkan ìní ẹ̀ lé lọ́wọ́. Is someone that you trust that you hand over your property. Ọlọ́run ní nǹkan kan láyé ju àwọn ọkàn tó ń bẹ lórílẹ̀‐èdè gbogbo àgbáyé. God has no other properties than people that exist in the whole Bẹ́ẹ̀ ni world. bàbá Paul ó ní màálùú tí ń pakà ẹ má ṣe pa wọ́n ní ẹnu mọ́. That very ox Oko bàbá nìyẹn, màálùú kan rán níṣẹ́ tó ń pakà yẹn, òun náà ni àwa ni là ń bá Ọlọ́run we ṣiṣẹ́ nínú are the ayé. one helping God to So plow the land. ìgbẹ́kẹ̀lé pátápátá pé a ò ní dààmú pé a ò ní jẹ́ kó There bàjẹ́. was total trust commitment to Fún us. gbogbo àwa tó bá ti rí pé ẹrú ilé rẹ̀ ni wá, If we identify tí that we are his slave, tí a bí born, nínú ilé rẹ̀, born in his house, pé òótọ́ lẹ̀ jẹ́ Jésù rà wá, that is true that we are pé ayé wa ò by ní his blood, gbèsù gan. that our lives will Ọlọ́run not dẹ̀ ti rí wa magnify pé the ayé wa òun ló máa gbéga. and God has seen that Ó wá our life will mọ̀-ọ́mọ̀. glorify him. Ó mọ̀ gbé gbogbo ohun tó nílé wa lọ́wọ́ ká lọ fi bá He wọn ṣiṣẹ́. deliberately handed over all that he has to us. Ẹ kàn jẹ́ ká sọ fún Ọlọ́run ṣe ló sinmi lé mi o. Lord, you trust Ẹ rí me. pé Ọlọ́run ò sinmi lé ènìyàn rí. God never trusted Ẹ dẹ̀ man. wá wo Jésù gan nígbà tó wà láyé kò gbẹ́kẹ̀lé Even ẹnikẹ́ni. Jesus, while on earth, before in our Ó mọ ohun tí ń gbénú ènìyàn kò he gbẹ́kẹ̀lé never ènìyàn. trusted anybody. Ṣùgbọ́n ẹni He knew ìràpadà, what was ẹni ìràpadà, ó wá fi property ẹ̀ ó fi lé wa lọ́wọ́. But the redeemed, he handed over his property Ní to gbólóhùn them. méjì, Olúwa ó ṣé. Lord, I thank you Pèsè in lórí those mi ó two kà mí statements yẹ bẹ́ẹ̀. that you can't be worthy. Èkejì, Olúwa ṣe ló sinmi lé mi pé mo lè bá ọ ṣe. Lord, you trust me that Olúwa I má can jẹ́ do ń it. kù ọ́ lọ́nà. Help me not to Mi ò sì ní kù ọ́ disappoint lọ́nà, you. Olúwa. Ó gbẹ́kẹ̀lé mi ni. Help me not to disappoint you. Oh Lord. Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. amen. Nínú ètò rẹ̀, In his program, kò sẹ́ni kankan tó fẹ́ fi sílẹ̀ láì rí ṣe. nobody should be idle. Nobody should be Tí a bá useless. padà sínú Mátíù orí ogún, Go back to Matthew 20. níbi tó ti ń sọ̀rọ̀ pé ó ń rí àwọn kan ní wákàtí kẹta ọjọ́. He saw some people Wọ́n at ń the yí ọjà hour káàkiri, aláìríṣe ni walking wọ́n. about in the Ó marketplace. mú wọn wá sínú oko. He brought them to the Ó farm. wá tún rí àwọn kan ní wákàtí kọkànlá. He saw some by Gbogbo wọn 11 jẹ́ hours. aláìríṣe. All of them were Ẹ má gbàgbé aláìríṣe ni gbogbo wa nínú ayé Every o. human being is Ṣé la ń yí ọjà idle. káàkiri o? À ń yí ọjà káàkiri. Just wonder about Kò it sí in the ìkẹ́kẹ́ tá à ń ṣe àkànfẹsẹ̀ gbá títì We are just káàkiri. wondering Léde about. pásọ̀ mi ó náà sọ pé wọ́n fẹsẹ̀ gbá títì bẹ́ẹ̀ kún. We just So àkàn rí títì
láìrí ṣe láyé. wandering here and there. ẹni tí ò bá ti wọnú oko bàbá Anybody that is kí a fún outside ní the nǹkan tó máa father's farm, ṣe ló máa wéèsì láyé lórúkọ Jésù. mi ò ní kùnà, mi ò ní wéèsì dànù láyé. say, I will not be Mi ò ní wasting fayé mi in my ṣòfò. life. I will not waste my life mi ò in ní this fayé world. mi ṣòfò I will láyé. not waste my life mi ò ní here. wáyé ìranù, mi ò ní rànù nínú ayé. ẹni yẹn rànù láyé. The person has won vanity in the ká má bàa world. rànù láyé ló fi ní ká máa bọ̀ nínú For us òkúkúrú wa not to níṣẹ́. win vanity at the end, that's so why we kò are fẹ́ invited to kẹ́nikẹ́ni his wà farm. láìrí ṣe. He doesn't want anyone to be ẹ jẹ́ kí ni idle. wọnú ọkàn wa, kò fẹ́ kẹ́nikẹ́ni wà He láìrí ṣe. wants us to have commitment. ẹ má sì jẹ́ ká gbàgbé. Don't forget that fèlè as ìsọkàn well. a ò dáhùn kóhun ní. We don't own anything. lọ́dọ̀ rẹ̀ ló ń gbogbo tí ń wá. All things come from him. mo ṣe ní ká kà níbẹ̀ yẹn. ọ̀dọ̀ ẹ̀ ló ń gbogbo tí ń All wá. things proceeds from a ò him. jẹun kóhun láìsí o. We don't have anything on our ẹ own. jẹ́ kí n tún padà sínú ìwé Sam. ó ní ìwọ ṣí ọ̀sán 104 ní 27. ìwọ ṣí ọwọ́ rẹ. You open your ó fohùn eyes rere gbogbo tẹ́wọn lọ́rùn. and satisfy them with all good things. gbogbo ẹ̀dá àlàyé tó ń bẹ lọ́rùn. All ó creatures ṣí in heaven. ọwọ́ rẹ. You open your ó fohùn eyes rere gbogbo tẹ́wọn and lọ́rùn. satisfy so them. tí a bá with jẹ́ all ọmọ good inú things. ilé rẹ̀. If we belong to ó his ń ṣí household, ọwọ́ rẹ̀ lé wa he lórí has ni. stretched forth his hand tó to bá us. fa ojú rẹ̀ máa ra ni wá. If he closes his eyes against us, we'll be in trouble. gbogbo tí a fi ń ṣe fáàrí láyé. All our tó bá glory fa is in ojú the rẹ̀ mọ́ world. láàrin ìṣẹ́jú kan gbogbo rẹ̀ àwa gan á dasán. If God ohun is- tí a gbẹ́kẹ̀lé á dasán. God deceased from us, we become neutralized. ó ní wọ́n pa ojú rẹ̀ máa ra Rendered ni wọ́n. useless. ó ṣí ọwọ́ rẹ̀ ara tù wọ́n. When you open your eye, your hands, so you'll be blessed. torí pé ó sílẹ̀kùn ọwọ́ rẹ̀ ní ara fi tù wá. Because he has opened his door Tó bá and pa his ojú rẹ̀, hand, máa that's bọ́ why sínú we wàhálà. are comforted. A bọ́ sínú If wàhálà. he closes it, we enter into ẹ̀rí trouble. bó ṣe fi Ísírẹ́lì sọ̀kù dànù nígbà Look tó pa at the ojú rẹ̀. way he catapulted àwọn kan fún Israel to ìdá captivity. àwọn kan fún èèyàn. He says, some àwọn for kan sword, fún àwọn some kan for fún àjàkálẹ̀ pestilence, àrùn. and àwọn kan some fún for ikú famine, àwọn and kan fún some for ìgbèkùn. death. ó lóun fi wọ́n sọ̀kù dànù. He ó scattered sọ wọ́n them. dẹ̀sí àti ẹ̀yẹ láyé. He ridiculed them in gbogbo the tó ń world. gbẹ́kẹ̀lé ó sọ wọ́n dasán pátápátá All lórí their ayé. dependents were tẹ́ḿpìlì neutralized. tí gbogbo wọn fi ń ṣe fáàrí ó fi sọ̀kò dànù. The temple became a ruin. so kò sí ìkankan tí a dání láyé. And we own jẹ́ nothing kí in this yẹn world. wọnú ọkàn rẹ. Have that in your bí mind. èdè tí mo lò lẹ́ẹ̀kan ọlọ́run God, ẹni tó ń fúnni lóhun gbogbo láti lò. God that gives all things to us níṣẹ́jú méjì to use. jíjú rẹ ìwọ ló ṣí ọwọ́ rẹ tára fi tù Oh, mí. close your eyes and pray and say, God, mi you ò open dáhùn your kankan eyes ní mi ò jẹ́ for me. kankan. I am nothing, and I ó ṣí ọwọ́ rẹ ló fi tù mí lára. You open your hands. That's why you comforted me. bí èdè Jacob ó ní ọ̀pá mi ni mo fi gòkè odò. He say, I Ó sọ ascended mí this di ẹgbẹ́ very ńlá. place with my rod. ó ní mi ò jẹ́ kankan níwájú rẹ mi ò jẹ́ fún kíkẹ́ nínú rẹ tó ṣe fún mi. ìwọ ló ṣe mí bí mo ṣe jẹ́ lónìí. I am whom I ibi am tí mo dé today by lónìí your ìwọ ló mú grace. mi débẹ̀ I ògo am ni where forúkọ I rẹ. am today mi by ò your jẹ́ fún grace. oore tó ṣe fún mi rárá. mi ò dẹ̀ dá nǹkankan ní lórí rẹ. merit all the good things you've done in my life. olúwa ó ṣé o. Lord, we thank you. jésù olúwa wa. In Jesus' name. ṣàmìyàn kó kan lẹ̀ dáadáa. Amen. ṣàmìyàn kó kan lẹ̀ dáadáa. amen. so tí a bá wá dé ní ìrìn àjò kẹta bá wá ń fi pé ṣe la dákẹ́ni kan ní ẹni jẹ́ wèrè. Anytime we start thinking that we are the behind our success, that person has started ó jẹ́ wèrè. displaying insanity. ìyẹn ni mo ṣe ń kódà à ń jọ́sìn inú ilé mi mo ń tẹnumọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ayẹyẹ birthday tí ọ̀gọ̀ọ̀rọ̀ ń ṣe lónìí ṣe ni wọ́n fi hàn yín pé wọ́n achieve pé ọwọ́ wọn ló débì ọwọ́ wọn ló débẹ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ rẹ̀ yóò ní o ṣe pé wọ́n yẹ Ọlọ́run sí pé wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé I've achieved this at 50 look come and look at my achievement at 60 I've achieved at 70 I've achieved I'm now 90 I'm an achiever who are you what do you have kí ló ní ó ní kí ni ẹ ní tí o ṣe pé a fi fún yín Anything you possess were given by God. kí ni ẹ ní What do tí you o ṣe pé a have fún yín. that you were not given? àwọn míì gbọ́njú ọ tí wọn ò dá nǹkan kan ní Some people láyé. were wiser than you and yet possess nothing. mo tiẹ̀ máa ń ronú dáadáa mo ti sọ nínú àníwájú ẹ̀yàn ọmọ ọlọ́run dáadáa torí ọ̀gọ̀rọ̀ tá a jọjọ lọ primary school. There are some that went àwọn to tó mọ̀ primary wéjú mi school wà together. tí mò ń lé There are so many people that were more brilliant than I did tí then. wọn ò tẹ́ school. That they lọ́ọ̀bì kankan. never went to higher mi institution. tó bá rẹ́ lómi lónìí tó bá ti wà láyé ń dàbí bàbá Some bàbá today àmẹ́jìá we are tó older lẹ̀ than jẹ́ their pé ẹgbẹ́ ni ages. wá. so oore ọ̀fẹ́ ni mo rí gbà. I only obtained mercy. so many ẹ̀yin náà ẹ wo And àwọn tẹ́ grace. jọjọ ṣeré ẹrù pẹ̀lú kékeré Look at àwọn tẹ́ some jọjọ lọ people primary that school you- àwọn tẹ́ jọjọ lọ secondary school. Your childhood
ọgọ́rọ̀ friends. wọn tẹ́jọ lọ secondary Look at so school many kódà of them that you went àwọn to tẹ́jọ secondary graduate. school. Even some that you graduated together. ọ̀pọ̀lọpọ̀ yín lè ẹlòmíín lè fẹ́ yàwó lè lára wa o kó máa káǹtì estate tán ti ní ilé tán ti ní mọ́tò tán ti rà kó o ní rò o ní mọ̀ ìyà tó ń jẹ wọ́n o ní mọ̀ ipò tọ́lọ́ ń gbé ọ sí pé kò sẹ́nìkan lára wọn tó ń ṣẹgbẹ́ wọn nínú ètò ìgbàlódé You tó might ń be ṣe fún wa. excited about your placement, your status in Christ Jesus. That ibi none tá a of gbé wa them sí is a ò lè equal fi wéwúrẹ́ àti with fàdákà tí you. ń bẹ ní Where ayé. your place So, is incomparable with nínú gold and silver. nínú ara nínú ọkàn nínú gbogbo ọ̀nà pátápátá ní tí a jẹ́ lónìí ọlọ́run ló jẹ́ What ká we jẹ́. have today a ò lè sọ pé a dá nǹkan kan ní. We ẹni bá ti dé kòríta yẹn ó bọ́ lọ́wọ́ rẹ̀. anything on our own. òun ló kó By bá the grace of ọkùnrin God. Lúùkù orí kejìlá. That's what happened to the man ó ti in gbà Luke pé òun chapter lòun 12. ní òun He lòun thought ṣiṣẹ́ he was débẹ̀ the one that iṣẹ́ ọwọ́ òun ló achieved. débẹ̀ ó gbàgbé ọlọ́run ẹlẹ́dàá He rẹ̀ forgot God is wèrè the creator. bíbélì pè ní And wèrè God- Bible called him wèrè ridicule. fún ẹnikẹ́ni kíyè sára tẹ́ ẹ bá ti ń So you dúpẹ́ have to lọ́wọ́ be very ọlọ́run careful. ọpẹ́ nìkan ẹ̀ dá o Always thank God. ọlọ́run rí ọkàn yín o God ọpẹ́ sees nìkan your ẹ̀ dá o heart. Thank God. you are not an achiever o You- ọpẹ́ nìkan ẹ̀ dá o You have to thank tẹ́ ẹ bá God fẹ́ because dúpẹ́ ẹ̀ God is dúpẹ́ the pé giver. olúwa ò jẹ́ kí n pé 10 years Thank God that ọlọ́run God jẹ́ kí n pé 20 helped you years to accomplish 10 nínú years. ilé rẹ̀ wà àtọ́lọ́run àti fámìlì You ẹ̀dọ́ ọpẹ́ and ni your kò dá family at home. tó o bá ti wá ń fi hàn pé ẹ wá wò bí mo Immediately ṣe you tó begin to celebrate it ìgbéraga as ti dé bá o jẹ́ nǹkan Pride kan has olórí come in. olódo ni ò jẹ́ nǹkan You kan are not an achiever. so ọlọ́run ló ń fún wa lóhun gbogbo láti lò God gives us all things. lọ́wọ́ rẹ̀ lóhun gbogbo ti jáde And wá all o things come from Him. nínú Acts chapter 17 jẹ́ kí n kàn ló ẹsẹ̀ kan àbí méjì ń bẹ Acts 17 28 Acts 17:28 nítorí nínú rẹ̀ lé àwa gbé wà lé ààyè bẹ́ẹ̀ ni tí àwa ń rìn kiri tí a sì lé ẹ̀mí wa. orí bẹ́ẹ̀ ni tí o lè dárìn láì o lè dárìn lọ́dẹ Wesley. Can you Àbúkọ́ work ọkọ̀ on báyìí. your own with your own capacity and capability? Go to Wesley Guild Hospital and see people there. tó bá dẹ̀ ráyè lọ bẹ́ bójú o. Or you can go to the cemetery or wà á rí mortuary. àkọlé ìbòjú oníkálukú wọ́n rí àwọn ọmọ wọn ráyè ṣe àkọlé You sórí see ìbòjú many wọn epitaphs àwọn kan there. wọ́n ti tún sìnkú lé wọn lórí. Some's grave had been wọ́n ti tún had been ìbẹ̀rẹ̀ àgbà mi manipulated. òkú mẹ́ta ti wà lórí ẹni tó wà nísàlẹ̀ There might be two tí ò sẹ́ni tó gods. ráyè débẹ̀ On a tó wà á rí single pé grave. òun ò jẹ́ nǹkan kan ọlọ́run ló jẹ́ ká wà láàyè. God made it possible for us to inú rẹ̀ exist. la ń yè inú rẹ̀ la ń jẹ inú rẹ̀ la ń rìn òun nìkan tó bá dẹ̀ ti mẹ́mi kúrò you are And if God useless retrieves the life, tó bá ti lè yú ẹ̀mí yẹn ń sọ kalẹ̀ and before you know below us. it before 10 minutes you are already forgotten life goes on life And goes on after 10 minutes, you are gone. You are forgotten. next what next And what life next what continues. next oya ẹ bá pamọ́ undertaker ẹ bá gbé lọ ẹ And bá gbé lọ ẹ bá then they gbé lọ ẹ will bá gbé now lọ take ẹ care má jẹ́ kó bòrùn sílé ẹ má jẹ́ kó dòrùn to sílé avoid the step. life continues kí la ṣe máa palẹ̀ ẹ̀ mọ́ ká kó How dọ̀tí do we ẹ̀ pack jẹ́ ká gbé it dọ̀tí kó on lẹ̀ our ó ti way? dè dọ̀tí That's the end. ó ti dè dọ̀tí so kò sí kankan tó o ní o dá nǹkan kan ní You are owing nothing. gbogbo àwọn nǹkan tó ọ̀dẹ̀ ń kó jọ And all those things we mi náà gather torí together. oríṣiríṣi ṣe la máa ń sọ̀rọ̀ nù lé ká ru àwa lọ́kọ̀sọ̀kọ̀ kẹ́nu mọ́kàn wáyé àwa nù. We do share ourselves. àtúntọ́lẹ́nu ọjọ́ mẹ́rin àná láti ẹ̀ tí ń sọ gan gbogbo àwọn nǹkan tó ní kálukú ń kó jọ. Those things we gather together as properties. a kàn sọ̀rọ̀ débẹ̀ náà ni mo ní gbogbo àwọn nǹkan wọ̀nyí kò sẹ́ni tó fẹ́ lò ó. I say nobody will use it. ní ìyàwó mi wá ń sọ kéèsì ẹnìkan tí ó kú ibi tí wọ́n ti fa aṣọ rẹ̀ ya tán sọ súná ni àwọn tó ń ra àlòkù aṣọ débẹ̀ ẹ má sọ sí náà oríṣi ìta kò sówó ẹ̀ ń bẹ̀ náà ta torí wọ́n fẹ́ dáná sún ni. The clothing will be sold or burnt because nobody will inherit it. àwọn nǹkan míì tó jẹ́ pé ó yẹ kó ti kó tọrẹ. Many things he ought to have wọ́n given ti ẹ̀ sọ̀rọ̀ out. ẹnìkan tó ṣe ẹ̀ka tó máa rà ẹni yẹn sọ pé ó ní tó bá délé òun tó bá rí àwọn àga ó ní wàá rò pé ṣe lòun lówó pé àwọn tó ti lọ tán jẹ́ pé wọ́n fẹ́ fìdànù lòun ń ra lówó pọ́kú fíríjì ni deep freezer ni everything give away give away give away. All the properties will be sold at a giveaway prices. yẹ̀yẹ́ kò sẹ́ni wàhálà ló jẹ́ fáwọn ọmọ. kí ni mo Because pè to maintain those things by the children will be very, very hectic. So they rather mo ń prefer sọ fún ìyàwó to bí abita ti them. gbàdúrà láàárọ̀ yìí mo ní mi ò mọ nǹkan tí mo rò dé àwọn ilé
ilé ẹni tó dàbí bàbá fún dádì mi àtàwọn ilé kan ládùúgbò wa tí mo tán kàn mọ́ nígbà lábàrá mo ní káwọn ilé yìí bá lọ ṣí báyìí wàhálà ni o tó bá ṣí láwọn ilé yẹn tán bá ṣí láwọn ilé tán ti mọ ní alẹ́ if the roofs are blown up, tó jẹ́ pé there will be a problem. More than 50 years ago. ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ gbàtílé bàbá Côte d'Ivoire ṣí lẹ́yìn ikú bàbá. You notice when the house of Baba Côte d'Ivoire was blown a ò lè up. pààrọ̀ igi ẹ̀ àwọn igi gbà kan ṣubú igi. They cannot change the igi àgbọn. The plan. Àgbọn ni wọ́n fi kán àwọn páànù ẹ̀ àwọn kan jí lọ ń bẹ̀. Coconut tree were used. láwọn páànù ẹ̀ tó jẹ́ pé ó jábọ̀ lulẹ̀ báyìí kan tún gbé kankan padà ní tó lé koko bẹ́ẹ̀rin. The roofing sheet then was very steel. táwọn eléyìí bá wá sí. If such houses gone, wàhálà ní fáwọn ọmọ ìwúlẹ̀ fi máa a rí wọn problem ní for títì. children. bank. That's why the children we are ní ṣàṣedànù láyé. May you not labour in vain. Ọlọ́run ló ń fún wa lóhun gbogbo láti kí ni o láti lò ó dá kankan ní ẹ gbọ́ mi dáadáa o ẹ gbọ́ mi dáadáa o kò ṣe pé mo dédé ń tojọ́ o ṣé ẹ rí níbi tí ìrìn àjò wa dé dúró. Our point of journey now. Eléyìí tí Ọlọ́run bá fún ẹ láti lò Whatever God gives you to use. tó bá ti lò fún Ọlọ́run fáwọn ẹlòmíì òun ní tiẹ̀ o. Anyone you use for God and for others is your own. òun ní tiẹ̀ o ní kankan o You don't have any other thing. gbogbo eléyìí tí àwọ̀ tó gún régé lọ́rùn wa What we put on is not ìgbà tá à ń sọ nílé mo ní kí tiẹ̀ ní wàhálà tèmi gan wọ́n ti sọ fún mi pé táì nìkan ni wọ́n rí mú nínú ilé mi èwo ni mo fẹ́ máa jà lé lórí kò sí kankan wọ́n ti jẹ́ kí n mọ̀ pé mi ò ní pé kò sí kankan nínú ilé yín ò dádì kò sí kankan nínú ilé yín. My children have said that there is nothing that they will inherit except die in the house. wọ́n ní kò sí kankan. Say there is nothing. kò sí kankan. ìkan tiẹ̀ ìyàwó mi mo ti sọ lójú wa rí ó ní ilé yín ó ní kí lè rò ọkàn wọ ọkọ̀ ẹ̀ gan nígbà tẹ́ ń kọ́lé gan ó ní kí ló wà lọ́kàn yín. He say what was in your mind when you were building this house. ìyàwó mi wá ní bó ní a ò lò nínú ilé yìí dárúkọ ibì kan tí a lò. And my wife said, okay, is there any place we never make use of? He said no. He said nothing. ìyàwó mi wá dá lóhùn pé ìgbà tá a bá wà níbí tí o rí pé à ń lò ó ní bẹ́ẹ̀ tá a bá wá lọ tán ìkan tó bá wù yín ẹ fi ṣe. While we were here, we make use of them. But torí ìbéèrè yẹn lóyún. So you make use of it the way you would kí like lẹ́ni it. sọ́kàn tí Because that fún wa. question is loaded with meaning. màdàmú kan lèmi rẹ̀ ń sọ̀rọ̀ ó ní àwọn challenges kékèké ní family yẹn so ó dẹ́ wá dàbẹ́ ni pé ó yẹ kán kọ́lé fún kán àwọn ọmọ ẹ ti ní nǹkan díẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé kán kọ́lé tó máa gbé ó lákọ̀ọ́bí ń sọ fún un pé. say the first child. eléyìí tí bàbá wọn kọ́ kalẹ̀ pé wàhálà ni fún wọn. he said the one that the father built is a problem. tó fẹ́ ká dá wàhálà mi kalẹ̀. and he want us to ó ní àwọn tí bàbá wọn bá lọ láti bàbá ti máa ṣe léyìí tó kọ́ kalẹ̀. say even the one that the father built. They don't know what to do about ọmọ yẹn ti it. sòótọ́ fún ọ. I said the child has told you that. ẹ ní ṣàṣedànù láyé do àwé. not labour in vain in ṣé la this fún world. wa lò. We were given to be used. so ẹ rí bẹ́ẹ̀ yẹn bàbá ní ìkan ló ń fún wa ní ìkan láti The lò. owner gives us things to use. ẹsẹ̀ 28 yẹn ẹ̀ka tán kí n tó tẹ̀síwájú. nítorí nínú rẹ̀ lé àwa gbé wà lé ààyè bẹ́ẹ̀ ni tí àwa ń rìn kiri à ń rìn kiri. tí a sì lé ẹ̀mí wa. àbórí bẹ́ẹ̀ yẹn à ń rìn kiri a ní ẹ̀mí wa sọ̀yìnbó ẹ̀. We have our soul and Ó yẹ ká- spirit and In life. him Yes. Walk in we him. live and move and have our being. bẹ́ẹ̀ ni As even some of our own poets have said, for we are also his offspring. thank you very much. so àárín kankan gbéraga o There's nothing to pride upon. olóyìnbó ń pè ní steward fún tọ́ni wá o We are mere stewards. àmú àníkà bá wọn tọ́jú nǹkan tán fi lé wa We have lọ́wọ́ to ni take care o. of whatever is handed over to us. then gẹ́gẹ́ bí olórí ilé ìṣerọra handle ilé rẹ̀ ẹ̀rí bó ṣe handle rẹ̀. Look at that Ó as fún wa ní the head nǹkan. of Ẹ the máa gbèdè mi o. house handle the family. gbogbo ohun tán bá fi fún wa Paul bàbá Paul bá a sọ ní Kọ́ríńtì kínní orí kejìlá ẹsẹ̀ keje ó fi onírúurú ẹ̀bùn fún wa láti jèrè. Gave us manifold gifts of the Holy Ghost to profit with us. thank you láti fi jèrè. To profit with it. n tá a bá ní tí ò bá ti mú ọkàn wá sọ́dọ̀ Jésù aláṣẹnù ni wá lórúkọ Jésù ẹ̀ ní Anything you ìjàkadà. possess that do not bring a soul to God Láti fi is a jèrè. waste.
To láti profit fi ran with ẹlòmíì to lọ́wọ́, assist others, láti fi jèrè. to profit. So nǹkan tó ń ṣẹlẹ̀ níbi táǹkà yẹn nìyẹn. That's Ó what gbẹ́kẹ̀lé happened. wa. He Bọ́mọdé trusts us. máa mèrè wá fún. That this child will bring Bọ́mọdé wa profit. máa mú nǹkan wá This fún. child will bring profit. Ọmọdé ò ní wéèsì gbogbo He nǹkan tó will ń fi never lọ́wọ́ waste láyé. all things. Ọmọdé gan ò ní ṣòfò dànù And he láyé. will not be wasted. Lórúkọ Jésù Neither. ẹ ní ṣòfò nínú He ayé will o. not be wasted Amen. in Mo lẹ́ẹ̀ ní Jesus' ṣòfò name. nínú ayé o. He will not be wasted in Jesus' Bàbá name. Pétérù kúkú lu èdè yẹn gan ní Pétérù kínní orí ìkẹrin In 1 ẹsẹ̀ Peter ìkẹwàá. chapter 4 verse 10. Ìríjú àwọn ohun Ọlọ́run àwọn bí ìríjú. The olúkúlùkù words of bí God's olúkúlùkù ti household. rí ẹ̀bùn gbà Yes. bẹ́ẹ̀ ni kí ẹ máa ṣe ìpínfúnni rẹ̀ Yes. láàrin ara yín Uh-huh. bí ìríjú rere tí onírúurú oore ọ̀fẹ́ Ọlọ́run. Èdè tí mo fẹ́ lò ń bẹ́ nìyẹn sọ̀yìnbó ẹ̀. As each of you Yes. has received a gift, a particular spiritual talent, a gracious divine endowment, employ it for one another as befits good trustees of God's many-sided grace. Faithful God stewards. manifold grace many oore ọ̀fẹ́ púpọ̀ ẹni tá a dá oore ọ̀fẹ́ púpọ̀ lé lórí. Manifold grace of God upon us. Trustee. So many. Trustee Fúnṣọ́ agbẹ́kẹ̀lé wa pé ká bá ń tọ́jú ẹ̀. You are mere stewards of Oore all ọ̀fẹ́ things púpọ̀. God has handed Oore over ọ̀fẹ́ to you. púpọ̀. Manifold Ẹ bá mi grace of bójútó ẹ God. bá ń bójútó. Take care of it. Ara yín ní èrè kan. You are purchased with Timothy a chapter 6 prize. verse 20. 1 Timothy Jẹ́ kí n yá èdè tí 6:20. bàbá wa pọ̀. Yes. sọ ohun nì tí a fi sí ìtọ́jú Ẹ rẹ gbéde ń bẹ̀ yẹn. yà kúrò nínú ọ̀rọ̀ asán Ó ti tó. àti Sọ̀yìnbó ẹ̀ a fi sí tọ́jú wa O ni. Timothy, Yes. guard and keep the deposit entrusted Ó rí to bẹ́ẹ̀ yẹn. you. Deposit agbèsí wa nínú agbèsínú ayé wa agbèsíbẹ̀ nígbà tá a bí wa a tó gbé nínú ètò ìgbàlà. The deposit has been there when you were born and when you were born again. Ó fi í bẹ̀. God put them Ìgbà there. tá a wá gba Jésù ló ṣí aṣọ kúrò lójú When we ẹ̀. got born again, Pé nǹkan we tí mo were fi síbí yìí o, unveiled. mo fún ọ kó o fi That what I jèrè. put in you, I gave you Ó wá to da ọ̀pọ̀ profit orí with ọ̀fẹ́ them. yẹn lé wa lórí. Manifold grace was part Ẹ bá mi upon bójútó it. àwọn nǹkan wọ̀nyí kẹ́ ẹ fi mèrè wá Take fún mi care of all láyé. these things and bring profit to me. Gbogbo ohun tí a jẹ́ láyé All that we are today a ti gbìn sínú ayé wa. have been planted in our Bẹ́ẹ̀ bá lives. ti ń gba Jésù báyìí láti sọ Lady, kúrò you lójú get àwọn born, nǹkan tó wà God bẹ́ẹ̀. born again. Bẹ́ẹ̀ náà wá da ọ̀pọ̀ orí ọ̀fẹ́ lé wa And lórí. manifold Pé grace will ká lè fall bá upon you mèrè wá so that we bring a profit lórúkọ for him. Jésù a ò ní kùnà o. May you not I frustrate God in Jesus' name. Apá kejì Second olórí part, ilé yìí this master ó ń lọ sí ìrìn àjò ó ń lọ sí ibòmíràn. is traveling to a far country Ó wá kó ohun gbogbo lé wọn lọ́wọ́. and he handed over everything to them. Máa rí bíbélì lòun là ń fi kọ́ wa yẹn o. Ìgbà tí Jésù ń lọ When Jesus Éfésù was orí kẹrin ló going, ṣàlàyé rẹ̀ in Ephesians ó gòkè chapter lọ 4, sí ibi gíga. He ascended to Ẹni the tó high gòkè places. ó kọ́kọ́ sọ̀kalẹ̀. But before ascending, Ó he di ìgbèkùn descended. ní He ìgbèkùn. took captivity Nígbà captive. tó lọ ó And wá when he fi went, ẹ̀bùn fún ènìyàn. He gave gifts So unto ó all sáàbù men. kó lè fún wa lẹ́bùn. He Ẹ jẹ́ ká kà. traveled to release blessings. Ó ń lọ ó fẹ́ ẹ̀bùn fún wa nígbà tó He lọ. traveled to release So ẹ jẹ́ ká gifts. kà bíbélì kò yé wa. Yes. nítorí náà ó wí pé Yes. nígbà tí ó gòkè lọ sí ibi gíga Bẹ́ẹ̀ni. ó di ìgbèkùn ní ìgbèkùn Bẹ́ẹ̀ni. ó sì fi ẹ̀bùn fún ènìyàn Ó fi kíná ló fi fún ènìyàn. ẹ̀bùn Ó ti di ìgbèkùn ní ìgbèkùn. Ó He has ti di taken ọ̀tá. captivity Ọ̀tá captive. tó máa dí wa He lọ́wọ́ has gbèdè. silenced Tó èṣù ò the lè yọ yín lẹ́nu. The devil can no Èṣù ò more lè ní trouble ká má you. ṣàṣeyọrí. He cannot prevent you Tó ẹ ò lè from wọnú ìgbèkùn You mọ́. cannot enter into So àwọn captivity. aráalé ẹ̀ tí ò lè wọnú ìgbèkùn. Ó di ìgbèkùn ní He took ìgbèkùn. captivity Ó fi captive. ẹ̀bùn fún And he ènìyàn. released Ó ní kí ni gifts ti unto pé men. ó gòkè lọ. What is so Ó important kọ́kọ́ is ascending. sọ̀kalẹ̀. He first of all went Ẹ down. máa kà á, mo fẹ́ méde jáde. ǹjẹ́ ní ti pé ó gòkè lọ Yes. kí lè ó jẹ́ Bẹ́ẹ̀ni. bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀ Bẹ́ẹ̀ni. ẹni tí ó ti sọ̀kalẹ̀ Òun náà ló òun kan gòkè. náà ló sì gòkè ré kọjá gbogbo àwọn ọ̀run Talẹ̀ ẹni náà Kí ó fi lè tíráwù kó ohun tó gbogbo. rìnrìn àjò yẹn. Jésù olùgbàlà. Jesus was the one that traveled. You are that reading? have gone to heaven. ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì Ẹ̀hẹ́n. àti àwọn mìíràn bíi wòlíì Ẹ bọ́ sí ẹsẹ̀ kẹtàlá torí àkókò mi lóyìnbó àti títí Yorùbá. gbogbo wa yóò fi dé ìsọ̀ àti ìmọ̀ ọmọ ọlọ́run Nǹkan tó rìlíìsì yẹn kókó mẹ́ta ló wà ńbẹ̀ yẹn. Ó fi fúnni iṣẹ́ ìránṣẹ́. Take it in English. Kí n má kánjú. That
His intention was the perfecting and the full equipping of the saints. kó sọ wá di pípé fún iṣẹ́ ìránṣẹ́ That they ìmúdàgbà should ara Kristi fún àṣẹṣe àwọn ènìyàn mímọ́ Ẹ̀hẹ́n. fún iṣẹ́ ìránṣẹ́ Ẹ̀hẹ́n. fún ìmúdàgbà ara Kristi. iṣẹ́ ìránṣẹ́ iṣẹ́ ìjèrè ọkàn For ká gbẹjọró soul winning. For a ò fún ọ lẹ́bùn tó máa church. bìjọ wó o There is no gift God has given to destroy the church. ká gbẹjọró ni o It's to exalt the tó church, to jẹ́jẹ́ la establish the gbọ́dọ̀ church. máa bá wọn ọmọ Ọlọ́run lò We must relate Orí ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà o. gently. We receive only grace and ẹ o mercy fún àṣepé àwọn ènìyàn mímọ́ for the perfection of the iṣẹ́ saints, ìránṣẹ́ for the ministry, ìmúdàgbà bí ìjọ ṣe máa and dàgbà for the growth bí a of the ṣe máa church. lọ síbò láti mú ọkàn wá And bí a ṣe máa wóṣẹ́ èṣù How mọ́lẹ̀ will we go to the town and bring souls and títí make them gbogbo wa yóò mature fi in Christ? ẹbọ sí ẹsẹ̀ kẹtàlá yes títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ Ẹ̀hẹ́n. àti ìmọ̀ ọmọ Ọlọ́run. nǹkan tẹ́bùn wà fún ni pé ká fọwọ́ rẹ̀ wá kí ìgbàgbọ́ pé kí a dé ìṣọ̀kan ìgbàgbọ́ kí ọkàn wa ṣọ̀kan kí ọkàn wa jẹ́ kan nínú ìgbàgbọ́. Until we all attain oneness in the faith and in the comprehension of the full and accurate knowledge of the Son of màá dá God. yín padà sẹ́yìn. ìkànnì gbogbo ènìyàn nínú ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Every human being, all people are one. ẹ̀ṣẹ̀ ló sọ wá di ìtúká. It was sin that kò lè sí scattered ìṣọ̀kan us. nínú ayé àfẹnú ìjọ. And there can never be unity in the world except in a ò the lè church. lè dé ìṣọ̀kan ìgbàgbọ́ yẹn àfi tá a bá dénú ìjọ náà máa fi gbé wa tó ní bébì títí ọkàn wa fi máa ṣe kan bí a ṣe wà ọkàn wa ti yapa sí a lóríṣiríṣi ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ àwọn ọmọ Ọlọ́run nínú ìjọ Ọlọ́run gbà wọn kan dìde tó máa ràn wá lọ́wọ́ tí a fẹ́ máa jẹ́ ìṣọ̀kan ilé ìṣọ́ Bábélì láti tú wa ká. It is in the church that you can be united and make your thinking, èdè ò lè yéde your mind ẹni pé nínú become ilé yìí one. èdè àwọn ọmọ yín gan ò yéra. Even at Táwọn home, ọmọ yóò your àgbàjẹ́ children pé are èdè ò lè yéde. diverse. If they are not born ọmọ ìyá again, they méjì ń are para wọn diverse. dànù lórí ìlara. Those who are biologically linked kill ẹ má one jẹ́ ká tẹ̀ sọ yẹn another má jẹ́ ká today. sọ yẹn má jẹ́ ká sọ yẹn kò sí ìṣọ̀kan níbikíbi There is no unity anywhere, ìṣọ̀kan ìgbàgbọ́ but unity of faith. tí a ní mọ̀ a We ní mọ̀ have the ọmọ lọ́rùn àmọ́ bí knowledge Jésù of ti the jẹ́ kan holy, the knowledge of the a world. ò tí ì mọ̀ akànnọ́ra ń mú wa bọ̀ ká lè mọ̀ We are only being inú ìjọ náà ti máa jẹ́ ká mọ̀ gradually. It inú is ìjọ náà ti the máa jẹ́ ká mọ̀ church. It is the church that so you kò should sírú ìwà make tí a ò lè rí nínú church ṣùgbọ́n àwọn a ti gbé èèyàn kalẹ̀ kó o rántí pé a gbé ọ kalẹ̀ you are not idle kẹ́ndé kan wà nù ayé ẹ̀ tí ìjọ gbọ́dọ̀ jẹ There is something in you that people tó fi should máa benefit nínú from. kó fi gbé ìjọró It's either you use it kó fi gbé to ìgbàgbọ́ sókè establish the church, káwọn èèyàn fi to mọ exalt Ọlọ́run people, to elevate Kẹ́lẹ́ kan wà nínú ayé rẹ spiritually, bẹ́ẹ̀. to know God. There are some things in your life. That's ẹ̀ka kí gbogbo wa kó léwe yes mo ń gbọ́ That it might develop until we all attain oneness in the faith and in comprehension Yes. of the knowledge of the Son of God. yes That we might arrive at really mature manhood, the completeness of personality, ó ti tó tó ẹ máa délé ká kí gbogbo wa kó léwe we ní deceive àwọn tó má Atẹ́gùn a ṣe máa jẹ́ gbé ìwé ká. mọ́. from atẹ́gùn a máa gbé Baby. ká tó jẹ́ pé àákàn máa rìn bí àwọn toss aláàgbòrò here and there. so gbogbo ohun tó rìlíìsì fún wa nígbà tó ń lọ nù. Those are the things he released unto us. ẹ ò when he ní went. máa kà á inú ẹ̀mí mímọ́ ló kélé sí. Everything ó ní mi ò was ní ó ní inú ní encapsulated in bàjẹ́ the pé Holy mo ń lọ Spirit. mi ò fi yín sílẹ̀ ló See, I don't leave you mo máa padà comfortless. wá tọ̀ yín I wá will come back to you. olùtùnú adé akọ The yín ló ń comforter gbogbo will come so and ó restore rìlíìsì ẹ̀mí me. mímọ́ fún wa He nígbà tó ń released the lọ Holy Spirit to us. mi ò ní máa lọ sínú àwọn ẹsẹ̀ yẹn àwọn ẹsẹ̀ tí a mọ̀ ni ó ti gbẹ̀mí mímọ́ kalẹ̀ fún He wa has given us so the inú Holy ẹ̀mí Spirit. mímọ́ ni ohun gbogbo tẹ̀mí fi máa tẹ̀ All wá things lọ́wọ́ are there láì for tẹ̀mí us in the mímọ́ ò lè Holy dá kankan Spirit. sí Without Holy Spirit, we cannot do anything. adẹ gbọ́dọ̀ máa bẹ̀bẹ̀ fún orí ọ̀fẹ́ And we mímọ́ must be lójoojúmọ́ asking for the yàtọ̀ grace sí of the Holy Ghost. yàtọ̀ sí pé àgbà Jésù ẹ̀mí Ọlọ́run wọnú ayé Apart wa from the spirit of àgbà ìbọmi ẹ̀mí adoption, mímọ́ adẹ gbọ́dọ̀ máa kún wa must baptize in lójoojúmọ́ the fẹ́ Holy mímọ́ Ghost. bí ò ṣe bí a ò lè dá nǹkan kan and ṣe láìsẹ́ mi must be mímọ́ increasingly filled with the Holy Ghost. ẹ̀mí mímọ́ nìkan ló lè bá a ṣe Only the Holy Spirit torí can ohun do tó kólé that. wa lọ́wọ́ tá a fi máa ṣàṣeyọrí nìyẹn. Because that was the weapons he has given to us to succeed. shout hallelujah hallelujah shout hallelujah. hallelujah. ó wá fi ohun rere gbogbo sí wa lọ́wọ́. And he gave us all good things. 1 Timothy chapter 6 verse 20 tí mo kà yẹn a fi wé Timothy kejì orí kìíní ẹsẹ̀ kẹrìnlá ohun rere gbogbo lọ́rọ̀ àfilé wa lọ́wọ́ kò fi bi lé wa He lọ́wọ́. has given us Ohun rere wonderful ni. things. Ẹhẹ́n. tí a ti fi lé ọ lọ́wọ́. ẹgbẹ́ de yẹn kí ni wọ́n pè sọ̀yìnbó ẹ̀ 620
yes. Guard and keep the deposits entrusted to you. ohun rere wọn ò fi bi lé wa lọ́wọ́ o tó oorun ibi bá ti ń jáde nínú ayé ẹnu ṣọ́ọ̀ṣì kíyè sára rẹ o ọlọ́run kọ́ ló rán ọ If níyẹn o. evil is proceeding from ohun your rere life, gbogbo be careful. tí a fi lé God ọ has not given you lọ́wọ́ that. All ohun good rere things. gbogbo. God gives good things. Timothy kejì orí ìkíní ẹsẹ̀ kẹrìnlá 2 Timothy chapter ohun rere 1 ni verse tí a ti fi 14. lé ọ o lọ́wọ́ tún máa gbọ́ ó yá. pa á mọ́ nípa ẹ̀mí mímọ́ Ẹ tí ń ti gbé tán. inú wa. Guard and keep with the greatest care the precious and excellently adapted Ẹ̀rí truth very precious which has been entrusted to you tí a fi lé wa lọ́wọ́. by the help of the Holy ṣé ẹ rí i Spirit. pé ọmọ tó rí tiẹ̀ mọ́lẹ̀ yẹn àwòtí dọ́dọ̀ ẹ̀ o kò bá lù ohun rere ní o. The servant Kò that bá lù ẹ̀ ní o. was that buried his ohun rere gbogbo he never valued good ohun rere things. la fi lé wa lọ́wọ́ o. Good things have ohun been rere la handed fi lé over wa to lọ́wọ́ ẹ us. jẹ́ kí yẹn yé wa dáadáa dáadáa kó kalẹ̀ nínú Try to ọkàn wa understand that properly. kí a dẹ̀ tọ́jú ẹ̀ And we must take care of it, a guard dẹ̀ it fi lé wa jealously. lọ́wọ́ láti fi jèrè. And all these have been given to us to profit. lórúkọ Jésù á jèrè fún Jésù olùgbàlà wa. May we profit with them Matthew in Jesus' name. orí kejì orí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ká parí ẹsẹ̀ bẹ́ẹ̀ lónìí tí a máa tẹ̀síwájú níbẹ̀ lágbára Ọlọ́run ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ẹ jẹ́ ká kà á. Matthew ó sì fi tálẹ́ǹtì márùn-ún fún ọ̀kan. eo ó sì fi tálẹ́ǹtì márùn-ún fún ọ̀kan. yes ó fi méjì fún ẹnì kejì bẹ́ẹ̀ ni àti ọ̀kan fún ẹnì kẹta. ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. ẹ ṣe To one, he gave 5 talents, probably about $5,000. To another 2, to another 1, to each in proportion to his personal ability. Then he departed and left the country. òǹkọ̀wé kan olùkọ́ni kan Henry ó ní ẹ̀bùn Kristi ó ríṣì ó ní ọlá ó dẹ̀ níye lórí ó níye lórí gan-an. Matthew Henley in his book said that the gift of Christ is rich, ṣùgbọ́n a ò lè honorable, dé and wọn priceless. a ò lè dé wọn ẹ̀jẹ̀ tí a fẹ́ rà wá a ò lè dé wọn bẹ́ẹ̀ yẹn ṣe tó kò ṣeé dé wọn ìyẹn ò ṣeé dé wọn The blood with which we were purchased are invaluable. kò ṣeé dé wọn It is invaluable. ọrọ̀ Riches, ńlá riches, iyebíye làwọn invaluable, ẹ̀bùn tó precious. fún wa. All the gifts are invaluable. So ẹ̀jẹ̀ tó fi rà wá sóò tóbi ó tóbi The púpọ̀ blood púpọ̀ was so great and mighty. àti ẹ̀jẹ̀ tó fi rà wá o àti ẹ̀bùn tó fún wa o kò sí kẹ́ tó kéré ń bẹ̀ kò sí kẹ́ tó ṣe fojú tẹ́ mọ́lẹ̀. Both the blood and the gift he has given to us, all of them are so precious and invaluable. Thank you. Only none of them is mean. None of them is mean. Ẹ jẹ́ kí lè yé wa dáadáa. Kò sí olófò nínú ṣọ́ọ̀ṣì o. Nobody is actually empty in the church. Kò sẹ́ni tí ò ní kankan. At least everybody has one thing or Oníkálukú the ló other. nìkan. You must have one thing. Èdè kẹta ló ń bẹ̀. Wọ́n fún wọn bí agbára oníkálukú ti tó. So ẹ ò ní ìdá àti jowú You can ẹnikẹ́ni. only be given according to your own capacity. Ọlọ́run ló mọ̀ wá. God knows us. So bàbá Paul kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ tó máa ń pè ní àpótélì wa. Ó láwa ò sí lára àwọn tó ń fara wọn wí àná. Say we are not among those who compare themselves with Má wo one pakọ́ ní another. pakọ́. Don't Ọlọ́run ní bèrè nǹkan tá a fún ọ kò ní bèrè ohun tá a fún ọ God will kò ní not bèrè ibi tí wọn ò rán request ọ for or demand for what you were not given. ibi tí wọn ò rán ọ ò lè dé o tó o bá fẹ́ débẹ̀ wàá para ẹ láyò Where you are not sent. If you Eléyìí want to tán be fún ọ there ló by mọ̀mọ́. force, you will defeat yourself. eléyìí tó fún wa ó ṣí ọwọ́ rẹ eléyìí tí ìwọ fi The fún wa one ni you are wọ́n kó given, limit that's yourself Psalm to it. 104:27-28 eléyìí tí ìwọ fi fún wa ni wọ́n kó Anyone ó lè ṣe tó God lè dábàá fún gives is the ọ one you harvest, is the one you claim or make use of. kò sẹ́ni kankan tí ò ní Can't go kankan beyond ní that. church. Nobody is empty ẹ̀ẹ́dì níbẹ̀ yẹn gbogbo wọn ló fún ní kẹ́nẹ́kan. He gave them a máa wo ní things. tẹsẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ We ó fún continue wọn ní from there. He kẹ́nẹ́kan gave them one thing So- or the other. n tó dẹ̀ fún ní kálukú yàtọ̀ And what he gave to individuals, really, má kúkú oníkú o don't die because of another person. ẹnìkan 5 Some, 1, 5, ẹnìkan 2 another 1, 2,
ẹnìkan ẹyọ kan péré one. ó dẹ̀ mọ bó ṣe tó He has ó dẹ̀ mọ kò dẹ̀ sí kan tó tóbi jura nínú gbogbo rẹ̀ And none of the gifts we are ó greater dẹ̀ than ní the nǹkan other. tó ń retí lọ́dọ̀ ẹnìkan kan bó ṣe fún wọn yẹn He has an expectation from individual. ẹni tó fún ní The márùn-ún one he gave ó lóun 5, tó ń retí lọ́dọ̀ ẹ̀ he ẹni tó expects fún lẹ́yọ kan something. ó lóun tó ń retí lọ́dọ̀ Not ẹ̀ giving one, ẹni he tó fún ní expects méjì something. ó lóun tó ń The retí one lọ́dọ̀ ẹ̀ giving 2, he, ó dẹ̀ mọ̀ wá. he knows us. ìyẹn náà ni mo kàn fẹ́ ká ra gbólóhùn méjì dúpẹ́ pé olúwa ó ṣe pé o mọ̀ mí o mọ̀ bí mo ṣe jẹ́ o mọ̀ ìdílé mi o mọ̀ òpin láti ìpínlẹ̀ ṣẹ̀ ẹ jẹ́ ká dúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ọlọ́run alààyè pé olúwa ó ṣe o mọ̀ mí dáadáa o You know me very well. o mọ̀ mí dáadáa o You know me o mọ̀ bí mo ṣe properly. jẹ́ o You know my making, my o being. mọ̀ bí mo ṣe jẹ́ o mọ̀ bí mo ṣe tó o You o know mọ̀ ẹ̀dá mi everything kò sóhun about tó me. pamọ́ lójú rẹ olúwa ó ṣe o bàbá There is nothing hidden before you. ní orúkọ jésù kristi olúwa wa ni a dúpẹ́ ẹ wo èdè róòmù orí kejìlá kí n wò yẹn kí n tó parí ẹ̀kọ́ yìí kí n wo ká lọ sí èdè bàbá paul náà la máa fi parí ẹ wo róòmù orí kejìlá yẹn ẹ wo Romans ẹsẹ̀ chapter ìkẹta sí verse 3 ìkẹjọ to ẹ 8. yá jẹ́ àwọn mo èdè wí fún olúkúlùkù ènìyàn tí ó wà nínú yín nípa oore ọ̀fẹ́ tí a fi fún mi kí ó má ṣe ro ara rẹ̀ ju bí ó ti yẹ ní rírò lọ kọyìnbó ẹ ṣùgbọ́n kí ó lè fèdè yẹn sọ́kàn o fèdè yẹn sọ́kàn níwọ̀ntúnwọ̀nsì bí ọlọ́run ti fi ìwọ̀n ìgbàgbọ́ fún olúkúlùkù. ó yá bá mi For rọra by grace, unmerited favor of God, given to me, I want everyone among you not to estimate and think of himself more highly than he ought, not to have an má gbéra rẹ exaggerated sórí ibi tó o lọ ju bó o ṣe mọ ó ní ìwọ̀n oore ọ̀fẹ́ tá a dà lé ọ lórí ìwọ̀n oore ọ̀fẹ́ ni tóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ By the grace John of God Wesley upon yàtọ̀ your life. sí Jonathan Edward Finney yàtọ̀ sí Osborn yàtọ̀ sí Bọ́ǹkè yàtọ̀ sí Bọ̀dà Peter oníkálukú ló yàtọ̀ síra. All people vary. So you don't want to ẹ wo àwọn àpótẹ́lì come like gan others. Paul Exactly. àti Pétérù wọn ò rí bákan Even Peter and Paul, Jòhánù they ò are rí not the bákan same. ẹ wo And John, bàbá tí gbogbo wa fẹ́ lè máa bú tó lóun fẹ́ fojú rí kóun tẹjú ọbọ̀ ẹ̀ka rẹ̀ akọni ọkùnrin òun ló mú ìrere lọ sí India tó lọ fọ́gbọ́ òrìṣà look at tó lọ Thomas. fẹ́ ti kàwé Thomas Look at ló Thomas. fọ́gbọ́ He took the ìtẹ̀jẹ́ kó yé wa gospel to iṣẹ́ ńlá India. tó ṣe ní India tó He fọ́gbọ́ went òrìṣà there to break the jungle. òun dẹ̀ rí India. òun fẹ́ ti kàbọ̀ But Ọlọ́run initially dẹ̀ he sọ́nù, wanted kò to sọ́nù. dip his hand ẹni in tó rò pé kó footprint wúlò point. ọjọ́ mark ti Paul mi ò ní bá rìn Look at John Mark wo and ti padà initially lẹ́ẹ̀kan ẹ tó wá rejected. wò nígbà tó tún yá Eventually, oníjọ he mark became olówúlò fóun oníkan ní Paul wá bá declared that olówúlò it is fóun profitable to kò him. sẹ́ni tó jẹ́ aláìwúlò nínú ìjọ Nobody ayàtọ̀ is, síra a ò lè rí bákan láéláé can never be the same. ẹ̀mí máa ràn wá lọ́wọ́ o May the Lord help us. ẹ̀ka díẹ̀ sí ẹ̀ka díẹ̀ sí nítorí gẹ́gẹ́ bí àwa ti lé ẹ̀yà púpọ̀ nínú ara kan bẹ́ẹ̀ ni tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lé àwa tí a jẹ́ púpọ̀ a jẹ́ ara kan nínú Kristi àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. ẹ ṣe For as in one physical body, we have many parts, organs, members, and all of these parts do not have the same function. bí àgọ́ ara wa or tí a use. ó ti tó àgọ́ ara wa la fi ṣẹ̀kọ́ mi ò ní kà ó ti yé eyín mi ò ní lọ torí bẹ́ẹ̀ ni máa gbà mí lákòókò jù àgọ́ ara wa ló fi ṣàpèjúwe He illustrated it with our biological bodies. ẹ sọ ohun tí ò wúlò lágọ̀ ara yín kí n mọ̀ ẹ̀rùn ẹ̀mọ́ yìí asẹ́ ńlá ni The hair kòrò tó wà níta tí gbogbo ayé ń sọ pé kẹ́ẹ̀dì mú yìí Hair in your nose iṣẹ́ ring. tẹ̀rùn ẹ̀mú ń ṣe fún kòrò kò mọ níwọ̀nba it prevents àbí ìpéǹpéjú free entrance of yóò mọ dirt. nǹkan òun lágọ̀ ara Every part of our biology gbogbo ẹ̀ lọ́lọ́run á has fi its síbẹ̀. own important function. bẹ́ẹ̀ ni ọlọ́run ń mú ẹnìkan òun lè sí mo máa ń lò nínú ṣọ́ọ̀ṣì So bá the lẹ́nìkan tó Lord dábàá has ní kóhun ṣe. planted us to help one ìrànlọ́wọ́ another. tí mo ń bẹ̀bẹ̀ tí mo ń rí gbà díẹ̀ tí mo túbọ̀ ń bẹ ọlọ́run sí tó bá lẹ́nìkan tó gba jésù tó wọnú ṣọ́ọ̀ṣì tó dédé ń ṣe dúró kanga tó ń le ọlọ́run òòrùn ẹni òòrùn sí mi kókó wá baṣẹ́ jẹ́ òní kó bá Anybody, yé no mi matter jẹ́ the frailty, I always appreciate God in òòrùn that ẹni person. sínú ṣọ́ọ̀ṣì I begin to see beyond his káyé mistakes. ẹ̀dá That this person is brought to the church for èkejì
to ó become mọ̀ pé ó máa better. wúlò fún ọ ló ṣe ní kó And you máa know the person will be useful for you. That's Yíṣó why ní you brought the bàjẹ́ person. ẹni ńlá ni nígbà tó ní He's kó a máa great kó bí tó person. ti That's wá. why you order the person to tó tó us. wù kó máa ṣe bá ti lo èdè No bí mẹ́ta lọ́kàn mi matter ayọ̀ what the person, the ó ní kó wá behavior. báyé mi jẹ́ kó dẹ̀ Then sẹ́ni tó lè I bá tèmi jẹ́ resolve. abẹ́nìkan lè báyé rẹ jẹ́ so ẹnìkan kan lọ́lọ́run rán wa so kọ́lọ́run jẹ́ sent kọ́kàn wa fẹ́ individuals. kárìíra wa bẹ́ẹ̀ We should be everybody is broad-minded. very important very very important ẹ̀yin náà ẹ wo ohun kan tá à ń ṣe níbí láti ṣe lockdown ẹ wo nǹkan tó oníkálukú ń dá oníkálukú á máa jọ sínú ilé iṣẹ́ àdúrà báyìí oníkálukú ló ń hónú ilé láwọn tó ráyè gbọ́ wa dáadáa bẹ̀tẹ̀ àwọn èèyàn ló wà nídìí orò tó lò fún ṣe kẹ́ni. Many people during this lockdown, they rejoice at home. àwọn kan wà bí báyìí Jesus òjàtọ̀ sáwà Christ. tá à ń ṣe níbí àwọn kan wà lórí eku wọn báyìí tó yẹ pé Some bó ṣe are máa dáná ń praying. gbàdúrà fún táàrí How successful this will be. tán ń gbàdúrà gidigidi nípa Pray gbogbo ọgbọ́n tá à about ń the lò situation. gbogbo nǹkan tá à ń ṣe àwọn ló jẹ́ kó ṣeé ṣe tán ń bẹ ọlọ́run lé wa lórí. People begging God Ah. concerning us. Everybody is very important. ẹ̀mí máa ràn wá lọ́wọ́ The Holy Spirit will help us. so rírà ẹ you are important. See yourself as an important torí individual. ẹlòmíín àṣàtàndá ẹ̀ẹ́nà nìkan lọ́mọ pásítọ̀ ìwọ ni kó kọ́kọ́ wúra ẹ torí ibi tí ọmọkùnrin ẹlẹ́yọkẹ́jẹ́ ti rọrùn nìyẹn ó rọrùn pátápátá Must appreciate kò what you value ẹ have. so máa value bó ṣe jẹ́ rí pé ó tóbi lọ́wọ́ ọlọ́run ó tóbi ẹni ńlá ni ọ Value yourself nǹkan ńlá that you are great. àdúrà tó gbúdọ̀ máa gbà ni pé kọ́lọ́run jẹ́ kó o rí ìnà rí gbogbo nǹkan tó ń kólé ọ lọ́wọ́ láti Only lò pray that God will give you revelation torí ó lè jẹ́ ó lè into jẹ́ God's ó lè kó treasures in mẹ́wàá your tí ọlọ́wọ́ life. gan o mọ̀ lè kó mẹ́wàá torí òun God Jésù wá might give bí. you 10 without tó bá dẹ̀ lẹ́ni tó lo identifying them. mẹ́wàá wá tiẹ̀ má fara ewé ẹyọkan And tiẹ̀ anybody, if your own is one, do it Baba properly. Martins tẹ̀ ẹ́ kú náà o Do tẹ̀ ẹ́ kú it náà o properly. ṣe ẹyọkan yẹn dáadáa Do it properly. lórúkọ Jésù ẹ ṣe débi èrè The o. Lord will help you to get to the ibi place tí of màá the parí word. ẹ̀ sí the capacity to preserve and increasing fund entrances to everybody bí agbára oníkálukú ṣe tó. 1 Corinthians 12:11. God give you according to your capacity. 1 Corinthians 12:11. 1 Corinthians ṣùgbọ́n 12:11. gbogbo wọ̀nyí lé ẹnìkan nì àní ẹ̀mí mímọ́ kan náà ń ṣe ó ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù ú. ẹ̀mí mímọ́ kan bó ṣe wu ọlọ́run bá ṣe yóò wú ni o. God gives according to his will. so wọ́n ẹni ọmọkùnrin yẹn bẹ́ẹ̀ máa dọ́dọ̀ ẹ̀ olóbínú ó bínú sọ́lọ́run. He was angry against ọlọ́run God. dẹ̀ rí i pé ohun tá a fún bó ṣe wu ọlọ́run ló ṣe ṣe. God distribute it ẹ̀wọ̀n àwọn according tó to ní his nínú ọjà will. yẹn tán bínú wákàtí ẹni tán ti mú wá àti yẹsẹ láti wákàtí kẹfà ọjọ́ ẹnìkan ẹ̀ṣẹ̀ dé ní wákàtí kọkànlá àjọjọ pé fún wa èmi ni mo ní nǹkan mi Some people were protesting Kí ló that kàn they yín? were giving èmi ni mo ní equal nǹkan mi wages. But Jesus Ṣé mo told rẹ́ them, ẹ̀yin jẹ ni? I never cheated you. kí ni ìpinnu tí mo bá I yín followed ṣe our bargain, our owó negotiation. ìdẹ́kan ni mo ní mo máa fún yín I told you I'll give you one. èló lè wá fẹ́ gbà Then afẹ́fẹ́ how jalè much do you want to collect? I never èmi cheated ni mo you. tún rẹ̀ yẹn ní wákàtí kọkànlá mo bá pinnu owó ìdẹ́kan And I saw that person at 11th hour and we negotiated nǹkan tí mo pinnu ni agreed mo on fún one dinar. èmi ni mo lè ṣe nǹkan mi bó ṣe wù mí. I am the one to do it in so your life. ọlọ́run yẹn ni kó o bẹ̀rù kó o dẹ̀ yẹ sí You should fear ọba ṣe yóò and wù ní adore that God. n tó It is fún ọ God ni that kó o does dúpẹ́ his will. dúpẹ́ You dúpẹ́ should thank God. dúpẹ́ Thank God. ọba òun ló lẹ́bùn rẹ̀ òun ló ní nǹkan He has rẹ̀ his òun ló ní gifts. nǹkan rẹ̀ He òun ló has ní his ìjọ rẹ̀ òun ló ní inú property. ayé òun ló ní ọ́ He has o your dẹ̀ life. gbàgbé ò jẹ́ nǹkankan ò ní nǹkankan Remember, you have nothing on your own. nínú ìtiraka ò dẹ̀ lè dá nǹkankan In your ní struggle, you bó o can do jà nothing. bó o jà bí èdè bí èdè even if you bí fight. o ṣe ìlara bí èdè Jacob ò ní ní náà ni You covet, ò you ní will ní not náà get. ni You will not get. bó o ṣe ìlara kó o jà You kó o jà ò ní ní will náà envy, ni wàá máa you will rìn not náà get. ni You ṣùgbọ́n will to dúpẹ́ blessing. lórí eléyìí tó o ní Thank God for the one you have. eléyìí tó o ní pọ̀jù eléyìí tó o tẹ̀ ní The one lọ you have is eléyìí tó o more ní than the tó one bá you lò got. dáadáa wàá máa ní sí If you, the one you have, if you make use of them, kódà properly, ara you àwọn have ẹ̀kọ́ tí more. Jésù kọ́ wa níbí náà nìyí You have more. ẹni tó ní tó dẹ̀ ń lo eléyìí tó ní òun ní sí Anyone ó máa ní that sí has and make use ó of máa them, pọ̀ sí nínú will orí have ọ̀fẹ́ more. You will ó multiply máa in pọ̀ sí grace. nínú orí You ọ̀fẹ́ will multiply in parí grace. ẹ̀ sí Éfésù orí kẹrin ẹsẹ̀ kọkànlá ká máa lọ ní Ephesians chapter 4 verse Éfésù orí kẹrin ẹsẹ̀ kọkànlá. chapter 4 verse 11. àpọ́sítélì àti àwọn mìíràn bíi wòlíì àti àwọn mìíràn bíi evangelist àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. ṣé ẹ rí bó ṣe yàtọ̀ síra bẹ́yìn. You see how different the oníkálukú ministerial gifts ọ̀tọ̀ọ̀tọ̀ are. oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
different. ibi tó fi mí sí Olúwa jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ rẹ. Then where you put me, help me to be thankful and appreciate it, and help me to use it for your glory. ṣé ló rà mí. You bought me ẹ̀jẹ̀ ló fẹ́ rà mí. with your blood, tó mú mi wá sínú ilé rẹ. and you brought me to your owó house. ló fi lé mi lọ́wọ́. Everything Oh, you you handed fi over lé to yín me, lọ́wọ́. not evil, má jẹ́ but kí n good. jẹ̀bi eléyìí tó fi lé mi lọ́wọ́. Help me to make use of jẹ́ the kí one mi given fẹ́ kí to n lè lò me. fún ìyẹn ògo orúkọ rẹ. Make me blood-minded, mi so that I ò use iṣẹ́ them for olófo your o glory. fi mí sílẹ̀ I láì am ní not ìkẹ́kẹ́ idle, I o. am not empty. eléyìí tó fún mi jẹ́ kí n fi ayọ̀ The one lò you've fún ìyẹn given ògo to orúkọ me, rẹ. help me to ẹ use jẹ́ kí a them gbàdúrà for your lórúkọ glory. Jésù Olúwa wa. Let us pray for the Bible study. We ask that you give us the grace to make use of those things you have given to us in Jesus' name. Help us to appreciate what you have given to us and make use of them for the benefit of others in Jesus' name. Amen. So that when you return from the far country, you will count us worthy to celebrate with you in Jesus' name. Amen. In Jesus Christ's name we pray. Amen. Amen. Support your memo. Amen. Baba wa lọ. Amen. Okay, hallelujah. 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 Hallelujah.